ẹni ọ̀wọ̀. Ọláwùmí tó ń pè lọ́kọ rẹ̀ ẹlẹ́tàn lásán ni. ẹ̀yin ẹ̀rọ ẹ̀dẹ́kùn ọgbẹ́ mi mú pẹ̀lú kọ́lẹ́wù mi lágbára. ọwọ́ àpàjùbà ní bọ́dí ọ̀pọ̀rọ̀ ó jẹ́ olùgbòǹgbò tí kì í sọkọ ògúrùtù adébú ilé ti ọ̀gẹ̀dẹ̀ èyí tó ṣe kọ́lé kan tó di ayé tó kọ́ kan tó di ọ̀run. ó ní àgbò gìrìsà ló bá ń gbọ́dọ̀ di ayé kan. ọmọdé bá torí sọ pápá. ní apá. tọ́mọ dá sọ̀rọ̀ kó rọ́pò àpò. ìyẹn kò yẹn. èyí náà tọ́mọ tí mi ta lójú sọ́tọ́ méje gbọ́dọ̀ fojú kojú àgọ́ méje gbọ́dọ̀ mú mi kọ́. ẹ fanimá. sẹ́ni gbogbo àwọn ọ̀rọ̀ tí mo bọ́ sí látọ̀jọ́ mo mọ̀ pé lójú rẹ̀ ó mọ̀ pé rọ́ọ̀nì. kúrò ní ká yọ ọsìn mọ́lẹ̀ kò lómi lẹ́mẹ̀jẹ̀ rẹ̀ kò lásán lẹ́bi bẹ̀ kí bẹ̀ bọ̀ra ògùn onílẹ̀ náà ọlọ́dẹ̀dẹ̀ ẹ̀rù ògùn ọ̀gá yìí bá mẹ́jẹ mèrè. èmi àgbàládé alọ́kọ́ ló ń kígbe. ọ̀rọ̀ pé mo ti wúgbọ́ pé mo lè gbélé mo ní mo lè gbálẹ̀ mo lé mi àtàrà nìkan ló tó wọ́ ọ̀yà rẹ̀ gbúrú. orúkọ jésì mọ́ pé mi ní agbára.